ẹgbẹ́ onígbèsè. wọn ò ní tí wàá mọ́ tọ́ílẹ̀tì o. ẹgbẹ́ onígbèsè. wọn ò ní tí wàá mọ́ tọ́ílẹ̀tì o. Jímọ̀, sá. inú mi dùn gidi gan-an torí pé o jẹ́ ọmọ tó kọ́ iṣẹ́ gbèsè yìí tó dẹ̀ yege ń bẹ̀. wọn ò ní tí ọmọ tọ́ílẹ̀tì o. àṣẹ. o ò ní jẹ gbèsè débi pé wọ́n tí ọmọ tọ́ílẹ̀tì o. àṣẹ. torí Nàìjíríà gan jẹ gbèsè. kò wá sí bó o ṣe fẹ́ gbénu Nàìjíríà yìí tó ò ní fi gbèsè ṣararin dín. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. wọn ò ní tí ọmọ tọ́ílẹ̀tì lẹ́ẹ̀kan sí o. àṣẹ. ó wá láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. gẹ́gẹ́ bí bona fide ẹgbẹ́ onígbèsè. bẹ́ẹ̀ni. ibo ló yẹ kó o ti bẹ̀rẹ̀ gbèsè ní yíyá. ní gbèsè ní yíyá. bí o bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gbèsè ibo ló ti kọ́kọ́ yẹ kó o ti yá. máa lọ mọ jẹ àwọn MTN lówó màá mọ yá ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn lálálẹ́ night sub. ò ní ṣe orí burúkú. àmín. torí pé o mọ iṣẹ́ ìdí ojú òṣùwọ̀n. ojú rẹ̀ ò ní ṣú o. àṣẹ. tó bá fẹ́ ṣe é pé ó wá tán MTN ò yẹ lówó mọ́ nǹkan ti fẹ́ di kàráǹgídá. bẹ́ẹ̀ni. níbo ló kù tó máa ti lọ yá gbèsè. máa lọ ya ní Palmpay. tàbí. Opay torí Opay ló easy láti mọ yáyàn lówó jù àwọn Palmpay olórí burúkú ni wọ́n ń fowó kówó wọ́n dẹ̀ fẹ́ péyàn pa lójú olóore. bẹ́ẹ̀ ni wàá ṣe oríire. àṣẹ. Opay tó bá jẹ wọ́n lówó wọn lè yọ lákàntì ẹ̀. bẹ́ẹ̀ni. a ti tó bí ọdún mélòó tó ti ń jẹ Opay lówó báyìí. ó dà pé ó ti ń tó bí 7 years báyìí. 7 years. bẹ́ẹ̀ni. ọmọ tá a bá bí 7 years gan yóò ti dàgbà yóò ti máa rìn. níbi tí mo jẹ wọ́n lówó dé wọ́n ti ń lẹ píkṣọ̀ mi sí gbogbo àwọn olóore mi. ìyẹn túmọ̀ sí wípé o ti ṣe oríire nídìí iṣẹ́ ẹgbẹ́ onígbèsè gbèsè rẹ̀ ní tán lọ́wọ́ rẹ̀. àṣẹ. Jímọ̀. sá. tó bá wò sùsùn ládùúgbò. bẹ́ẹ̀ni. kí ló yẹ kó o ṣe ládùúgbò tó bá ṣẹ̀ṣẹ̀ wọ àdúgbò. màá kọ́kọ́ wo àwọn tó ń ta bíi gàrí ẹ̀pà ṣúgà rice biscuit kí n lè máa gba gbèsè lọ́wọ́ wọn torí àwọn máa fi ṣararin dín. bẹ́ẹ̀ ni kò lè máa jẹ wọ́n gbèsè tó bá ti wá jẹ gbèsè ládùúgbò kan kí ni nǹkan tó next. tó ti jẹ gbèsè káàkiri àdúgbò kí ni nǹkan tó next láti ṣe. màá sá kúrò bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni o ò ní sá kúrò láyé. àṣẹ. ẹ jẹ́ káwọn photographer kan yá wa. thank you so much. gbóúnjẹ wá o. ẹ bá mi gbóúnjẹ fọ́ọ̀gà ẹjọ́ tó náà. ẹni tó fẹ́ gbóúnjẹ wá yẹn gan mo tún ti jẹ wọ́n gbèsè ẹjọ́ tí bá ti fóúnjẹ ọ̀gá lóúnjẹ tán màá san gbèsè yín.